Iṣẹ́ tó kù tá a máa ṣe ni báwo ni wọ́n ṣe máa ń kọ àwọn numerals ní Àébájìogbè. Tá a bá wo àwòrán tó wà níwájú wa, a máa rí pé wọ́n ti bá wa kọ àwọn numerals yẹn láti 0 dé 9. Ẹ jẹ́ ká study rẹ̀ dáadáa, ká wo bí wọ́n ṣe kọ láti 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 àti 9. Ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe kọ gbogbo ẹ̀, ká study rẹ̀ dáadáa. Lẹ́yìn tí a bá ti study ẹ̀ tán, iṣẹ́ tí a máa ṣe ó ní eléyìí. Wọ́n ti bá wa kọ láti 0 dé 20, ti bá wa kọ láti 0 dé 20. Ẹ jẹ́ kí a mú gègé wa àti ìwé kí àwa náà kọ láti, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti 1 dé 50 tí àwọn eléèbó pè ní 50. Ẹ jẹ́ ká kọ láti 1 to 50 pẹ̀lú alifábẹ́ẹ̀tì Oduduwa. Kí a wo eléyìí ká fi ṣe ìtọ́sọ́nà fún wa. Ẹ má jẹ́ gbàgbé pé àti apá ọ̀tún ni àti wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ Àébájìogbè. Bẹ́ẹ̀ sì ni àti apá ọ̀tún láti wọ́n bẹ̀rẹ̀ sí ní kà. Àkíyèsí pàtàkì kan wà ńbẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé tí àwọn ọ̀pá gígùn ní alifábẹ́ẹ̀tì tó bá kọjú síra wọn, tí alifábẹ́ẹ̀tì kan bá ní ọ̀pá gígùn ní apá òsì, tí a bá tún wá kọ alifábẹ́ẹ̀tì méjì tó wá ní ọ̀pá gígùn lápá ọ̀tún, tí ọ̀pá gígùn méjì bá ti kọjú síra wọn níbi alifábẹ́ẹ̀tì, a máa ń pa wọ́n papọ̀ ni. Irú òfin bẹ́ẹ̀ kò ṣiṣẹ́ nínú numerals. Tí a bá ní numeral kan tí ó ní ọ̀pá gígùn ní apá òsì, tá a tún wá ní numeral míì tó ní ọ̀pá gígùn lápá ọ̀tún, tí àwọn ọ̀pá gígùn yẹn bá ti wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, báyìí náà la ṣe máa kọ, a ní lẹ̀ wọ́n papọ̀. Inú alifábẹ́ẹ̀tì nìkan ni a ti máa ń lẹ̀ wọ́n papọ̀. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká wo 14. 1 ó ní ọ̀pá gígùn ní apá òsì, nígbà tí 4 òun náà ní ọ̀pá gígùn ní apá ọ̀tún. Àwọn ọ̀pá gígùn méjèèjì yẹn wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Àmọ́ nítorí pé nọ́mbà ni, numerals ni, a ní lẹ̀ wọ́n papọ̀. Báyìí náà la ṣe máa kọ wọ́n ní ọ̀tọ̀ọ̀tọ̀. So tá a bá ti ka àkíyèsí tó wà ní ìsàlẹ̀ yìí, a máa mọ nǹkan tí wọ́n sọ dáadáa. Ẹ jẹ́ ká kọ láti 1 to 50, ó kéré jù, ó nìyẹn. Tá a bá lè kọ jù báyìí lọ, ẹ jẹ́ kí a kọ. Kò sí nǹkan tí wọ́n ń fi alifábẹ́ẹ̀tì òyìnbó ṣe tí a lè fi Àébájìogbè ṣe. Ẹ̀kọ́ yìí máa kọ́ wa ní bí a ṣe máa ń fi Àébájìogbè ṣe ìṣirò, tá a mọ̀ sí mathematics. Tí a bá ka nǹkan tí wọ́n kọ síbí, a máa rí wípé bí a ṣe máa ṣe ìṣirò pẹ̀lú alifábẹ́ẹ̀tì Oduduwa òun ni wọ́n ti sọ fún wa yìí. Àébájìogbè, nǹkan tó wà ńbẹ̀ ni wípé ìdàkejì àwọn òyìnbó òun ló mọ́ lọ. Tí àwọn òyìnbó bá kọjú sí apá ibìkan, ìdàkejì rẹ̀ òun ni Àébájìogbè máa ń kọjú sí. Tá a bá ṣàkíyèsí, a máa rí wípé apá òsì òun ni àwọn òyìnbó tí máa ń bẹ̀rẹ̀ kíkọ wọn. Àmọ́ Àébájìogbè apá ọ̀tún ló ti máa ń bẹ̀rẹ̀ kíkọ rẹ̀. Gbogbo ibi tí àwọn òyìnbó bá kọjú sí, ìdàkejì rẹ̀ ni Àébájìogbè máa ń kọjú sí. Gbogbo ibi tí Àébájìogbè bá kọjú sí, ìdàkejì rẹ̀ ni àwọn òyìnbó máa ń kọjú sí. Ẹ jẹ́ ká wo àwòrán yìí dáadáa. A máa rí wípé wọ́n ṣe àpẹẹrẹ ìṣirò pẹ̀lú ti tàwọn òyìnbó. Wọ́n ṣe sí òkè kó fi lè bá yé wa dáadáa. Wọ́n wá ṣe ti Àébájìogbè sísàlẹ̀. Tí a bá ń ṣe ìṣirò ní ti èbó, a máa rí wípé tá a bá ń ṣe addition, subtraction àti multiplication níbi tèbó,
àti apá ọ̀tún ni a ti máa ń bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n. Fún àpẹẹrẹ, wọ́n kọ 27 plus 15. A máa rí pé níbi ti èbó, ibi 7 yẹn la máa ti bẹ̀rẹ̀. A máa sọ pé 7 plus 5 ó jẹ́ 12, a kọ 2, a fi 1 pamọ́. 2 plus 1 ó jẹ́ 3, plus 1 tá fi pamọ́ ó jẹ́ 4. Tá bá wò dáadáa, níbi tèbó yẹn àti apá ọ̀tún ni a ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìṣirò. Bẹ́ẹ̀ náà la sì máa ń bẹ̀rẹ̀ ní apá ọ̀tún náà tá a fẹ́ ṣe subtraction, àyọkúrò. Bẹ́ẹ̀ náà ni tá a fẹ́ ṣe multiplication. Àti apá ọ̀tún báyìí la ti máa ń bẹ̀rẹ̀ níbi tètè ìbò. Títí division onìkan olóyàtọ̀ níbi tèbó. Ó jẹ́ wípé àti apá òsì la ti máa ń bẹ̀rẹ̀ division níbi tèbó. Eléyìí ó ti tó fún wa láti fi lè mọ ibi tí a máa ti bẹ̀rẹ̀ ìṣirò níbi tí Àébájìogbè. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ibi tí àwọn Yorùbá bá kọjú sí, ìdàkejì rẹ̀ ni Àébájìogbè máa ń kọjú sí. Àébájìogbè addition tiẹ̀ àti apá òsì láti máa ń bẹ̀rẹ̀. Tí a bá wò bó ṣe ṣe níbí, wọ́n náà fi arrow sí yẹn. Subtraction rẹ̀ náà àti apá òsì láti máa ń bẹ̀rẹ̀. Nígbà tí multiplication rẹ̀ náà àti apá òsì láti máa ń bẹ̀rẹ̀. Division onìkan ló yàtọ̀. Division àti apá ọ̀tún láti máa ń bẹ̀rẹ̀ division níbi tí Àébájìogbè. Ẹ jẹ́ ká wo picture yìí, ká mú gègé wa àti ìwé kí a ṣe iṣẹ́ tó wà níbí, ìṣirò tó wà níbí, ẹ jẹ́ kí a ṣe. Ká pause fídíò yìí kí a rí pé a ṣe kó tó di pé a tẹ̀síwájú. Lẹ́yìn ìgbà tí a ti parí iṣẹ́ wa, eléyìí ni àwọn ìdáhùn sí àwọn ìbéèrè tí a fún wa lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ kí a wo eléyìí ká fi wò bóyá a gba iṣẹ́ tí a ṣe. Èyí tí a bá ṣì, ẹ jẹ́ kí a tún ṣe. Ká wo ìdí tá fi tì í, ká sì tún ṣe fúnra wa. Lẹ́yìn ìgbà tí a ti kọ́ álífábẹ́ẹ̀tì Àébájìogbè, tí a sì ti kọ́ numerals Àébájìogbè, nǹkan tó kù tí a máa kọ́ ni àwọn punctuation marks tí a máa ń lò nínú Àébájìogbè. Tá bá wo àwòrán tó wà wájú wa, a máa rí wípé wọ́n kọ àwọn punctuation marks kan, tí wọ́n kọ àwọn kan ní color blue, ó sì kọ àwọn kan ní color red. Àwọn tí wọ́n kọ ní color blue yẹn ni Àébájìogbè. Àwọn tí wọ́n kọ ní color red yẹn ò ní nǹkan tí wọ́n equivalent sí ní títè ìbò. Wọ́n fi kọ́ máa bẹ̀rẹ̀, lẹ́yìn náà kan full stop, lẹ́yìn náà kan colon, lẹ́yìn náà kan semicolon, lẹ́yìn náà kan hyphen, lẹ́yìn náà kan question mark, apostrophe àti quotation marks. Àwọn punctuation marks tí wọ́n máa ń lò nínú Àébájìogbè ní eléyìí. Ẹ jẹ́ ká study ẹ̀ dáadáa kí a wò, so that tí táwa náà bá ń kọ iṣẹ́ wa, a lè fi máa lò nínú àwọn sentences tí a bá ń kọ. Tàbí tí a bá rí nínú ìwé tí wọ́n bá kọ pẹ̀lú alphabet Oduduwa, kí a fi lè bá dá mọ̀ pé eléyìí ò full stop ni, eléyìí comma ni, eléyìí question mark ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé èdè káàárọ̀ oòjíire, èdè ohùn ni tí àwọn eléèbó ń pè ní tonal language. Tó jẹ́ wípé tí a bá kọ ọ̀rọ̀ kan kalẹ̀, a lè fi oríṣiríṣi ohùn pè, tó sì máa fún wa ní oríṣiríṣi ìtumọ̀. Fún àpẹẹrẹ, ìkọ tí a kọ odó ni a máa kọ odò, òun náà ni a máa kọ òdo. Tí a bá kọ kalẹ̀ láì fàmì kankan sí lórí, oríṣiríṣi ni àwọn yẹn lè máa pè. Àmọ́ àmì tá bá fi sí lórí ló máa jẹ́ kí a mọ ìyàtọ̀ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé àmì ohùn mẹ́ta ló wà nínú Yorùbá.
a ní dò, a ní re, bẹ́ẹ̀ sì ni a sì ní mí tí a máa ń pè ní dò, re, mí. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé kì í ṣe gbogbo álífábẹ́ẹ̀tì Yorùbá ló máa ń gba àmì sórí. Àwọn álífábẹ́ẹ̀tì 9 ni wọ́n máa ń gba àmì ohùn sórí. Lẹ́yìn ìgbà tí a bá ti mú àwọn fáwẹ́lì a, e, I, o, u, àwọn méje yẹn, ní òun náà máa ń gba àmì sórí, bẹ́ẹ̀ sì ni mí òun náà máa ń gba àmì sórí. Gbogbo àwọn mẹ́sẹ̀ẹ̀sán yìí nìkan ni álífábẹ́ẹ̀tì tí wọ́n lè gba àmì sórí. Ìyàtọ̀ tí ń bẹ ní àárín àmì ohùn tó wà nínú ábídí àti èyí tó wà nínú ti Àébájìogbè, ìyàtọ̀ náà pọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé gbogbo ibi tí àwọn èèbó bá ti kọjú sí, ìdàkejì rẹ̀ ni Àébájìogbè máa ń kọjú sí. Gbogbo ibi tí àmì dòrémí tó bá kọjú sínú ábídí, ìdàkejì rẹ̀ ni ti Àébájìogbè máa ń kọjú sí. Eléyìí ni ó wá jẹ́ kó fi yé wa wípé tí a bá kọ dò nínú ábídí, nǹkan tí ó mọ túmọ̀ sí nínú Àébájìogbè ò ní mí. Bákan náà, tá a bá kọ mí nínú ábídí, nǹkan tí ó mọ túmọ̀ sí nínú Àébájìogbè ò ní dò. Ibi tí dò máa ń kọjú sí nínú ábídí, mí ló máa ń kọjú síbẹ̀ nínú Àébájìogbè. Ibi tí mí máa ń kọjú sí nínú ábídí, dò ló máa ń kọjú síbẹ̀ nínú Àébájìogbè. Gbogbo wa náà láti mọ̀ pé re, àmì àárín lòun tiẹ̀. Re nínú Àébájìogbè náà ni re nínú ábídí. Tí a bá wo àwòrán yìí dáadáa, a máa rí wípé wọ́n fún wa ní àpẹẹrẹ bí Àébájìogbè ṣe máa rí tí a bá fi àmì sí lórí. Ẹ jẹ́ kí a ka nǹkan tí wọ́n kọ sí ibẹ̀. Wọ́n kọ ti Àébájìogbè sókè, wọ́n sì kọ ti ábídí sísàlẹ̀. Tí a bá ka èyí tí wọ́n kọ sókè tó jẹ́ ti Àébájìogbè láti apá ọ̀tún, a máa rí pé nǹkan kan náà ni wọ́n kọ ní ábídí nísàlẹ̀ rẹ̀. A ti ń lọ sí òpin ẹ̀kọ́ wa. Gbogbo nǹkan tí ó yẹ ká mọ̀ ní inú Àébájìogbè òun la ti mọ̀ yìí. Tá bá wo picture yìí, a máa rí pé picture tí a fi bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ni, tí mo sọ fún wa wípé gbogbo nǹkan tá fẹ́ kọ́ pátá ló wà nínú picture yìí. A ti kọ́ bí wọ́n ṣe máa ń kọ gbogbo àwọn álífábẹ́ẹ̀tì Oduduwa, a sì kọ́ bí wọ́n ṣe máa ń kà wọ́n. Bákan náà, a ti kọ́ àwọn punctuation marks tó wà nínú álífábẹ́ẹ̀tì Oduduwa Àébájìogbè. Bákan náà, a ti kọ́ àwọn numerals tó wà nínú Àébájìogbè. Àwọn álífábẹ́ẹ̀tì tí wọ́n sí nínú Yorùbá tó sì jẹ́ wípé wọ́n wà nínú àwọn languages mi, bí a ṣe máa join álífábẹ́ẹ̀tì Àébájìogbè méjì papọ̀ tá fi máa represent álífábẹ́ẹ̀tì kan nínú èdè mi, a ti kọ́ àwọn náà. Tá bá wo àpẹẹrẹ tí wọ́n wà sálẹ̀ yìí tí wọ́n kọ yìí, ó fẹ́ kí ó yé wa wípé àwọn álífábẹ́ẹ̀tì tá bá ní ọ̀pá gígùn méjì, tí ìkan ní ọ̀pá gígùn lápá òsì, tí kejì ní ọ̀pá gígùn lápá ọ̀tún, tí ọ̀pá gígùn wọn wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, wọ́n fẹ́ kó yé wa wípé a máa ń join wọn papọ̀ ni. Inú wọn fi kọ Oduduwa. Àwọn ibi tí wọ́n kọ ní blue yẹn nínú ti Àébájìogbè yẹn, àwọn ni álífábẹ́ẹ̀tì méjì tí wọ́n lẹ̀ papọ̀. Múyìwá, Kọ́láwọlé. A máa rí pé Kọ́láwọlé ń tiẹ̀ kò sí blue kankan níbi tí Kọ́láwọlé nígbà tí wọ́n kọ́ ní Àébájìogbè. Èyí fi yà wípé nínú Kọ́láwọlé o, kò sí álífábẹ́ẹ̀tì méjì tí ọ̀pá gígùn wọn wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ireọlá, wọ́n kọ Ireọlá náà. Tá bá rí Ireọlá, I àti Ire yẹn náà, wọ́n ní ọ̀pá gígùn méjì tó wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, wọ́n lẹ̀ wọ́n papọ̀. Gbogbo nǹkan tí a fẹ́ kọ́ pátápátá nínú Àébájìogbè òun la ti kọ́ yìí.
àìsí dé ìparí ẹ̀kọ́. Bí a bá kọ̀wé pẹ̀lú Àébájìogbè bó ṣe máa ń rí nìyí. Àwa náà lè máa ka àwọn nǹkan tó bá kọ. Ẹ jẹ́ kí a máa ka àwọn nǹkan tó bá kọ pẹ̀lú Àébájìogbè. Káwa náà ká sì máa kọ àwọn ọ̀rọ̀ pẹ̀lú Àébájìogbè ní ojoojúmọ́. Ẹ jẹ́ ká rí i pé à ń ka nǹkan tí wọ́n kọ pẹ̀lú Àébájìogbè lójoojúmọ́. Ká sì rí i pé àwa náà kọ nǹkan pẹ̀lú Àébájìogbè lójoojúmọ́. Kò sí bó ṣe lè kéré tó. Kódà bó ṣe wípé láì kan ò ní alágbára láti máa kà lójoojúmọ́, tàbí jẹ́ pé láì kan ní alágbára láti lè máa kọ lójoojúmọ́. Ẹ jẹ́ kí a máa ṣe lójoojúmọ́, kí a má fi Àébájìogbè lẹ̀ nígbà kankan, nítorí wípé tí a bá fi kalẹ̀ ó máa kú lọ́wọ́ wa. Àmọ́ tí a bá ń kà yóò sì jẹ́ kí ó wà lójú wa. Tí a bá ń kọ kalẹ̀ yóò jẹ́ kó wà lọ́wọ́ wa. Àébájìogbè ó jẹ́ nǹkan gbòógì fún ilẹ̀ káàárọ̀-o-jíire. Nǹkan tí àwọn ọmọ káàárọ̀-o-jíire tá ti sọnù ni, tó jẹ́ pé nǹkan tó ṣe pàtàkì fún wa ni. Tá bá wo gbogbo orílẹ̀-èdè tó wà ní àgbáyé, àwọn orílẹ̀-èdè tó láàmìlaka wọ́n sì jẹ́ orílẹ̀-èdè tó ní agbára jù ní àgbáyé, gbogbo wọn pátápátá òun ni wọ́n ń sọ èdè wọn. Bẹ́ẹ̀ sì ni wọ́n fi álífábẹ́ẹ̀tì wọn wọ́n fi ń kọ èdè wọn. Tá bá bẹ̀rẹ̀ láti orí àwọn èèbó, èdè wọn ni wọ́n ń sọ, wọ́n sì ń lo álífábẹ́ẹ̀tì wọn. Tá bá lọ sí ọ̀dọ̀ àwọn Chinese, èdè wọn ni wọ́n ń sọ, álífábẹ́ẹ̀tì wọn ni wọ́n sì ń lò. Tá bá lọ sọ́dọ̀ àwọn Japanese, èdè wọn ni wọ́n ń sọ, álífábẹ́ẹ̀tì ni wọ́n sì ń lò. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn Iran, èdè wọn ni wọ́n ń sọ, álífábẹ́ẹ̀tì wọn ni wọ́n sì ń lò. Tó fi dé ọ̀dọ̀ àwọn Lárúbáwá, wọ́n ń sọ èdè wọn, wọ́n sì ń lo álífábẹ́ẹ̀tì wọn. Kò sí ìkankan nínú wọn tí ó lọ lo álífábẹ́ẹ̀tì oní álífábẹ́ẹ̀tì fi kọ èdè rẹ̀. Ẹ lè rí ọmọ Chinese tó fẹ́ kọ Chinese kó wá lọ máa lo álífábẹ́ẹ̀tì àwọn òyìnbó kó fi máa kọ Chinese. Kò lè lò. Álífábẹ́ẹ̀tì táwọn bàbá ńlá wọn tí wọ́n lò, òun náà ni àwọn Chinese ó lò. Bẹ́ẹ̀ sì ni ẹ lè rí ọmọ Russia tó fẹ́ kọ èdè wọn kó lọ lo álífábẹ́ẹ̀tì àwọn Chinese. Álífábẹ́ẹ̀tì táwọn bàbá ńlá wọn tí wọ́n lò lòun náà máa lò. Bẹ́ẹ̀ sì ni ẹ lè rí ọmọ Lárúbáwá kankan tó fẹ́ kọ èdè rẹ̀ kó wá lọ lo ti àwọn èèbó kó fi kọ́. Álífábẹ́ẹ̀tì táwọn bàbá ńlá wọn tó fi kọ èdè wọn ó ló máa lò. Kó wá lọ sí àwa káàárọ̀-o-jíire tó jẹ́ wípé álífábẹ́ẹ̀tì oní álífábẹ́ẹ̀tì là ń lò. A à lo álífábẹ́ẹ̀tì tàwa mọ́. Álífábẹ́ẹ̀tì táwọn èèbó tí wọ́n create fún wa tó jẹ́ wípé álífábẹ́ẹ̀tì wọn ni, wọ́n kàn modernize ẹ̀, wọ́n kàn tún ṣe, wọ́n modify rẹ̀ díẹ̀ láti fi lè suit àwọn pronunciation kan lọ́dọ̀ tàwa. Láwa rí i pé wọ́n máa ká àwọn mìíràn máa kọ́ ọmọ sí nísàlẹ̀ bí ọ, bí ìṣẹ́. Álífábẹ́ẹ̀tì wọn ni, kì í ṣe álífábẹ́ẹ̀tì wa rárá. Ẹ jẹ́ kí a fi álífábẹ́ẹ̀tì wọn ká fi ilẹ̀ fún wọn. Ká fi tí Késárì fún Késárì, ká fi t'Olúwa f'Olúwa. Nǹkan tí ì ṣe tiwa, ẹ jẹ́ ká gbé kalẹ̀ fún àwọn tó ní, kí a gbójúmọ́ ti tàwa. Tí a bá ń kọ álífábẹ́ẹ̀tì Oduduwa tá à ń fi kọ gbogbo àwọn nǹkan tá à ń kọ, kò sí ẹnì kankan tó máa lè bá wa kà á. Tí a bá kọ nǹkan pẹ̀lú abídí kalẹ̀ tá a kọ Yorùbá pẹ̀lú abídí, òyìnbó ó lè kà á nítorí wípé álífábẹ́ẹ̀tì ẹ̀ ni. Wá lè mọ̀ túmọ̀ nǹkan tó ń kà á, àmọ́ yóò kà á. Ṣùgbọ́n tí a bá kọ Yorùbá kalẹ̀ pẹ̀lú Àébájìogbè, kò sí ẹnì kankan tó lè rí kà lágbàáyé. Àwa náà nìkan la lè rí nǹkan wa kà. Àyàfi ẹni tí a bá kọ́ ló kù tó lè rí kà. Ẹ jẹ́ kí a mójútó
Àébájìogbè dáadáa. A sì ń fi àsìkò yìí rọ àwọn ìjọba wa kí wọ́n bá wa gba Àébájìogbè láàyè kí wọ́n máa kọ́ ní ilé ẹ̀kọ́ tó fi lè bá jẹ́ nǹkan tí àti ọmọ kékeré àtàgbàlagbà àti ọkùnrin àti obìnrin tí gbogbo wa tá máa mọ̀. Àébájìogbè rọrùn púpọ̀ láti kọ́, láti fi kàwé ó rọrùn, láti fi kọ̀wé ó rọrùn. Ẹ ṣé. Aebajiogbe dífá tiẹ̀ ọlọ, wùmí ní wúre ṣiṣẹ́ kìgì yèpẹ̀. Aebajiogbe dífá tiẹ̀ ọlọ, wùmí ní wúre ṣiṣẹ́ kìgì yèpẹ̀. Aebajiogbe dífá tiẹ̀ ọlọ, wùmí ní wúre ṣiṣẹ́ kìgì yèpẹ̀.